um kí ló dé tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá di ègbìnrìn ọ̀tẹ̀ tó jẹ́ pé bá a ṣe ń pa kan nìkan tún ń rú. Láìpẹ́ yìí ni mo wo fọ́nrán kan tó jáde tí ọba kan ti sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tọ́ba yìí sọ mo fẹ́ kí gbogbo wa gbọ́ kẹ́ ẹ lè bá mọ̀ pé bá a ṣe ń ègbìnrìn ọ̀tẹ̀ lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, bá a ṣe ń pa kan nìkan ń rú. Ẹ jẹ́ á jọ wo fọ́nrán yìí níwọ̀nba kí n tó wá sọ ìdí tó fa gbogbo àwọn ọ̀rọ̀ yìí tí gbogbo ẹ̀ fi ń jáde lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹgbẹ́ kan wọ́n sì gbé Olúwo síbẹ̀, bólúwo sì wà ń pò kẹrin nu, Àtaọ́ja ló ní ipò kẹrin rẹ̀ tí mo dé bá ní tí mo lè fáwọn ìwé ìròyìn nígbà mo ní mo ní ipò kẹrin ló ń bá wà nígbà pé ipò kẹrin ní aṣáájú mi wà, agárẹ́ mo jókòó ipò kẹrin náà mo wà bí wọ́n ṣe jí mọ́ lọ́nu. Àtìgbà náà mo wà silent lórí ẹ̀ tí mo ti mọ̀nà àbáyọ. Mo dẹ̀ gbégbèsè lábẹ́lẹ̀ ṣùgbọ́n bó bá ti wù ká dáná tó èéfín rẹ̀ ọ̀bọ̀ ọ̀tà. Báwọn bá kankan já o ṣùgbọ́n àga Àtaọ́ja ipò kẹrin ni lọ́sùn. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ nǹkan kan dájú. Níjọ́ tí àbúrò bá ti wò pé òun ó ṣáájú ẹ̀gbọ́n òun mẹ́ran, bóyá nítorí pé òun ṣe fọ̀ngbàdì, àbóhùn lómìnira, àbóhùn ga ju ẹ̀gbọ́n òun lọ, àbóhùn níṣan lápá, òun sangun jẹ̀gbọ́n òun lọ, òun lòun ọkọ̀ mọ ṣáájú ẹ̀gbọ́n òun mẹ́ran. Níjọ́ náà làbúrò òun ni ó dẹni ìparun. Bí ó sì dẹni ìparun yóò ṣe kí ni o, yóò di ẹni àbùkù. Ẹ̀yin èèyàn wa, kí nìdí ọ̀rọ̀ mi ni pé tẹ́ ẹ bá lọ wo tí ń ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, ẹ rí i pé àwọn ibi tí wàhálà ti ń jáde pọ̀ jù, àwọn ìlú tí ìjọba mí sí tí wọ́n rí ìdàgbàsókè tó jẹ́ pé ìdàgbàsókè wọn tóbi ṣùgbọ́n wọ́n kéré ní ìtàn nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n wọ́n á wò pé nígbà táwọn ti ń dàgbàsókè táwọn ti gbogbo ẹ̀ yìí, àwọn lè fi àǹfààní fọwọ́ dé àwọn ìlú tí wọ́n ní ìtàn tó jingiri nílẹ̀ Yorùbá ju àwọn lọ. Irú ẹ̀ ni tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Olúgbọ́n ti ilé gbọ́n nípa Ògbómọ̀ṣọ́. Irú ẹ̀ ló mú bàbá kan sọ̀rọ̀ pé gbogbo ìtàn tí Olúgbọ́n ń pa nǹkan kan ìtàn ayé ijọ́un ni, pé ìlú tó bá ti ní ìdàgbàsókè ó ti borí gbogbo olùpáyé ijọ́un ni. Irú ẹ̀ ní ń ṣẹlẹ̀. Irú ẹ̀ náà ló mú Ìbàdàn máa sọ pé Ọ̀yọ́ kìíní kan àwọn jọ máa ṣe gbá, àwọn jọ máa pín alága lọ́balọ́ba. Irú ẹ̀ náà lọ fáńtí ọba yìí náà sọ nísìn. Tá a bá ń sọ nípa lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun, kò sẹ́ni tí ò mọ̀, ó ti wà tipẹ́. Ọọ̀ni, Ọwá Òbòkun, Ìlá Ọ̀ràngún, ló bá ku Olúwo tilẹ̀ Ìwó nílé Orídẹrẹ́. Lẹ́yìn ẹ̀ ló wá kan Àtaọ́ja tòṣogbo. Níjọ́ mo kọ́ rí tẹ́nìkan kọ àwọn kinní tó kọ́ tẹ̀léra wọn. Àwọn kan anìkan wá ṣe àtúnṣe rẹ̀, ẹni tó wá lọ tún kọ́. Kí ló tẹ́ fẹ́ mọ dá wàhálà lẹ̀? Ṣèbí ìwé ìjọba rèé. Ẹ wo ìwé ìjọba wọn rèé, ẹni ẹ wo iye òǹkà yìí, ní èjì, ẹ̀ta, ẹ̀rin. Ẹ rí pé ẹlẹ́ẹ̀kẹrin ni Olúwo wà. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni Àtaọ́ja, Ìyálóde. Ẹlẹ́ẹ̀kẹfà ti ní Ẹdẹ. Ṣé ẹ sì máa wo oníkálukú ló mọ ìtàn tó ṣe ìlú rẹ̀ o. Ṣùgbọ́n ìfẹ́ inú pé ìlú mi ṣáà ti ń dàgbàsókè, ìlú mi ń dàgbàsókè. N tẹ́ ń ṣe náà dáa, bóyá nítorí ẹ̀ gan ni wọ́n fi wò pé kẹ́ ẹ ká ẹ̀kọ́ ìtàn kíkọ́ kúrò ní iléèwé onípele kejì, oníwèé mẹ́wàá tẹ́ ẹ ká kúrò. Torí mo rántí pé níjọ́ wọn àná nígbà mo fi wà ní iléèwé oníwèé mẹ́wàá onípele kejì, wọ́n máa ń kọ́ wa ní ẹ̀kọ́ ìtàn. Ká máa sọ nípa oríkì ìlú, ìtàn ìlú kọ̀ọ̀kan, báwọn ìlú kọ̀ọ̀kan ṣe làmìlaka síbẹ̀. Mo ti gbọ́ ìtàn Aláàfin Ọládìgbòlù, oríkì Aláàfin Ọládìgbòlù, pé Aláàfin Ọládìgbòlù ní tán bá ń jẹ Ládìgbòlù ni wọ́n bá wọn jẹ, mọ́jọ ọkùn mọ́jẹ èkòló, kíní kankan kan. Ibẹ̀ mo ti mọ tí ń jẹ́ Aláàfin Ọládìgbòlù ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nígbà náà. Ìyálóde wọ́n kó tàn lẹ̀. Àìsí tàn mọ́ ó ti wá jẹ́ kó kálukú tó pé ìlú mi kò dàgbàsókè. Tí ìlú mi bá dàgbàsókè òun, nígbà mo ti jọba abẹ, mo ti ju àwọn ọba tí wọ́n ní tàn jù mí lọ nílẹ̀ Yorùbá nù. Ǹjẹ́ nílùú rẹ̀ tí wọ́n bá ń sọ̀tàn ilẹ̀ Yorùbá, tí wọn ò ní sọ̀tàn àwọn ìlú kan ṣáájú ìtàn ìlú rẹ̀ nílẹ̀ Yorùbá?
tó bá jẹ́ pé wá dúró lé pé ká má sọ ìtàn mọ́, ká má lo ìtàn mọ́, ká má fi ìtàn to ìlú mọ́, a jẹ́ pé ó ti dáa náà nù, kó ní kálukú ó máa ṣe tó bá wù ú, kó kálukú ó máa ṣe kíni, kó kálukú ó máa ṣe tó bá wù ú.